Session. Mo dupe onibu ore baba gbo pe mi. Appreciation. Mo dupe onibu ore baba gbo pe mi. I want to specially appreciate the goodness of the Lord, the mercy of the Lord, and faithfulness of God upon myself and my beautiful wife, a virtuous woman, a woman of repute. I want to appreciate God in our life. Appreciation. Distinguished ladies and gentlemen, we celebrate 25 years of God's goodness in marriage, 25 years of God's blessings, 25 years of God's favor. Prophet Tensi, yet to the Mary, me ti kalara, ile ti yogo, olowo fara, olowo, yet to the ewu ti yogo, olowo jogo iterani, bata ti yogo, shuku shuku bam bam, eli to ba uko be, yet to the jaye lo belo, belo. My name is Makai Olubori, son of Mummy Olubori, who is my wonderful, beautiful mother. I love her with all my heart. She's so caring and kind. She's really sacrificed a lot for this family and for me and for everyone in the family. I'm sure everyone can testify to that. Happy celebration. She's going to celebrate today. I'm sure she will shako and enjoy herself. She's been someone amazing in my life, and she's been such a great support in my life, and she's been able to help so many people in their lives as well. I'm so happy that we get to celebrate her today, and I'm so happy to celebrate her wedding anniversary, and also her calling into the ministry, and also her birthday as well. I just want to congratulate her on everything. I want to pray that she continues to be happy, she continues to be successful, and she continues to be able to help other people and reach and touch their lives in Jesus' mighty name. Ah, face your husband. Mommy, egbe bagile. Eni ti o gbe dali oti iroko egbe bagile. Husband, hold your wife. Face yourself. Egbe oni le wa ye fowole. Hold her waist. Endo omo ndo omo omo mefa ti jade. Hold his shoulder. Hold his shoulder. Look into her eyes. Say, my baby, I love you. I love you so much. Thank you for 25 years. We will see many more years. Oh yeah, eh dabo ya wo yin kisa. Eh abawo. Yeah! Sister, won se sister o kabiyesi. Won se sister brother. Wala. Eh. What won eyan kan se birthday leni tani? Hold your wife again. Say, my baby. My darling, happy birthday, long life, prosperity. Won Olorun wa se le kan fun awon kan tani o. Oh, kabiyesi elemu re ni. Ah, abi ko se eyin Olorun tun se le yen fun. E tun face iyawo yin Olorun mu ile mi. Tin ba ni kare Oluwa. Mi ni ke kiss. Mo fe ni ke fura yin ki ile mi. Ladies and gentlemen, I want to hand over the microphone to my father, Arole Odua, the Oni, and custodian of our culture and tradition, Ka BSU. Inu mi dun ayo mi kule ni o tori pe ebi alayo l'Olorun se ebi latori olori ebi to je pe awon ni ade ori eni to nsojo obi le ni ti ade ori yen o ba duro dada opolopo nkan lo ma mehe o olori ebi mo kiyin o daddy israel mo kiyin o
ẹyin ni e ku orire ojo oni orire na atubo ma po si ni o eh olohun olodumare lo keyin o eh olohun olodumare lo keyin to je ki le yin to ile yin atubo ma to lo ni eh lagbara olohun olodumare e ni ridamu laaro e ni ridamu losan e ni ridamu lale eh nkan meta le nse leni eh se bere ni o oloyinbo npe 31 31 ile kere e si ma ko le alawo sifila e lo ko sile o ka kiri agbalaye e lo ko sile e ma ko gbogbo bi te ba de bayi e ma di wakilu mo afẹ kalaye ma nfẹ na o ko si bi te de bayi won ma ma fẹran yin ni won fẹran yin si dada gbogbo ada o le ama yo o si rere e ni sise o e ni sije e ni siwi e ni sifo e ni silete lagbara olohun olodumare e pe funra yin ede ayede oni wa ri yin ede ayede oni wa ri yin gbogbo ti mo wi aro aro mo o e se I would just like to express and share a couple stories about my parents, how important they are and how great they are. Obviously being a child of such amazing gifted people from a very young age, we've always known this in church. People always come up to me, you know who your parents are, you know who your parents are. I never truly understood it. I never truly understood how great they were. But as I've matured, as I've grown, especially in the recent years, I speak to them more, I converse with them. You truly realize the magnitude of how great Israel and Mary Olubori are. They are truly two great people, two extremely gifted people. When you see some of the things that mommy can do, some of the things that daddy will say, if you sit down and you listen to and you have a conversation with dad for 1 hour, he will blow your mind. In just 1 hour, he will absolutely blow your mind. If you speak with mommy, if she prophesies in your life, she can change your life in 30 seconds. Mainly 30 seconds, she will change your life. I'm sure many people here can testify to how great she is. And I just want to say I love both of you as always. And I wish you a happy anniversary. And I love you, mom. I love you, dad. Thank you. Okay, I just want to say few things about Iya Emi, as I usually call you, my own spiritual mother. She's honestly, I don't know what to say. Me, mommy, too much in February, because sometimes I would just text mommy, mommy, you're in for me. I should be like, moti gbadura fun e ko si nkan kan to ma sele. Mommy is just, she's everything. She's a mother. In fact, Mommy, thank you for always supporting us. Thank you for always being there for us. Thank you for always being a shoulder to lean on all the time. God bless you. You know, sharing you Olorun atubo ma gbe soke si. You know emi yo ni ku loruko Jesu. Keep being you, mommy, we love you. Te ba ni keyan tenu boro yin lateni titi dola. Eyo ni le so ton. E se gan. God bless you, ma. Olorun ma wa pelu yin. Iranse yin o ni duro. A tun ma tesi waju si ni ko easy ke eyan ko love awa ta wa ni entertainment world papa julo awa obirin tori wi pe eyi te eyan o se gan papa julo celebrities won ma so pe a se but e take pain e like wa tile e feran emi especially toko e mo bo se nlo fun mi mo nso ni public place adura yin imoran yin si olohun lori oro aye gbogbo wa positively awa si imuse it's not an easy task e duro ti wa oju oni tiyin tile you continue to be a force to reckon with ori ni yin e ni didi e wa ni sopo osan gangan o we love you we continue to love you olorun to to bi olorun ba baba olorun to I'd like to invite my big brother, His Excellency, Governor of that beautiful state that is the origin of the Yoruba race, His Excellency Senator Ademola Jackson Nuruddin Adeleke Imoledi, to please supervise the cutting of the cake.
Praise the Lord. Praise the Lord. Today is the day that the Lord has made, and we shall rejoice and be glad in it. We are having three celebrations today. My dear sister, birthday is today. Of course, the housewarming, and then the 25 years wedding anniversary. By the time I spell Jesus, then you cut it. Okay, let's start. There you go. Everybody say J. A. E. E. S. U. U. S. A. Thank you very much. I need to warm up there. Olubori warm up there. Olojuwa, that's all I've been me. I need to warm up there. I need to warm up there. I need to warm up there. And now, distinguished ladies and gentlemen, it gives me great pleasure to welcome into our midst a young couple that have been married for just 25 years. I want to welcome a young lady of just 16 years of age. And I also want to welcome this young couple that God blessed with a mansion of an abode. Ladies and gentlemen, I beg of you, wherever you are, if you're happy for them, to please rise as we welcome Prophetess Yetunde Mary Olajuwo, Desola Anike Ade Olubori, and her husband Israel Anyofe Ademola Olubori. I leave you in the very capable hands of the King. Appreciation. Odupe Onibu ore Baba gbope mi Eni ba raru jile Dole imo peda emi yo pe oga oluwa Eni ba raru jile Dole imo peda emi yo pe oga oluwa Bi emi Appreciation. Yeah. Odupe Onibu ore Baba gbope mi. Appreciation. Odupe Onibu ore Baba gbope mi. Eni ba raru jile lo le mo peda emi yo pe oga oluwa.
koru won ni pe ni mi ati won ka ni bi won pe dana iran o ya won laya bi oke araba nla so un ti boji o eni aye nfe o tolorun pole eni aye ye life ta buku si one day, 25 years anniversary. One day, on the mountain, in the valley, on the land, underneath the sea, on the mountain, in the valley, on the land, I need to see the my Lord is my portion in the land forevermore. My Lord is good forevermore. My Lord is my portion in the land forevermore. My Lord is good forevermore. On the mountain, in the valley, on the land, I need to see on the mountain, in the valley, on the land, and in the sea, hallelujah. The Lord is my portion in the land for the evening. My Lord is good forevermore. My Lord is my portion in the land for the evening. My Lord is good forevermore. Only okay, think better, What's he got?
dandan ni kaye re ogun nitori wipe lati kekere lo ti se baye kale yetun de ngba be oni ba je robun ojo gbogbo bi odun lola Omara dele kini muwi lawa lawa Alowo ma fi se beraga Olowo tin fun ni je tin fun ni mu Do tun fo woro talika lowo Oba oke Oba oke ko ba ni je o si se Oli wa tana ota e lo ori Oluwa tana ota e lo ori to ba fese ko alara lara oro e ko pe ko yi madu mo igi aruwe ise oluwa e ma tu ogun se tu rara e ma wo le re ma rora e ku ri nawo ile tuntun e ma wo le re ma rora oki re ju ori re e ma wo le e ma rora eh ile ti owe olowo fara olowo ewu ti owo olowo jo gidera bata ti owo shuku shuku bam bam eni to ba wu ko be omo na dile ke nja ye lo me lo e lo igun ma pota e o ko le ri ro o ni so ti o ta e da e lo la Ibu ma pota e o o le ri ro o ni so ti o ta e da e lo la pota yi ba yo e o olorun ni o je ni so ti o ta e da e lo la o ro bi teni keni rara o pe ki teni ko mada o ro bi sani keni rara o pe ki teni ko mada iwo ki se ni abuku o mu lu wa pa lo da e lo la da ma da yi ori e o je pe Ife oloruko nla ajebe bi pe ilu wa ajebe oloruko nla ajebe bi pe ajebe ajebe raye ajebe o ti wa pa won layo olele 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 uga won layo olele adimola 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 timba adimola adimola Ademola gari rolo ya o ti la do tele apere ni shuga o te ademola ademola ngbe fe obi ba je robu ademola ngbe fe obi ba je robu awodura wolo laku weye oke won se lara titi won ori bi ba wole o si ka ediyo Irana pa ko saye asakan wa o laso di ko launbe o ti ye ko ye won ademola ti bo ti agba e lo ri ejo ko ja israeli ma gba do ni ti e oloruko nla ko bi pe ri le mi mo israeli o fun rara israeli ma denge po Agbada lati oda owodu egu egu ogori ewe tu ti owo owodu egu egu fire aso lati owo osunwele pepo tasi po ba kilo falaroka koye forewe lokiri ori ko temi lolowo to magbe Eda mi ko se mi lana ta je ba sore o wa Eda mi ko se mi lana ta je ba sore o wa Regi regi o ba mi le je mu ile loko o fi ti ayogo ise ano fe mi ti kalara ndera de mola olugori Ajana kumi goki jiki ajepera ye Israel
Israel. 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 Onigele Sagala Sotolo Onigele yo Sagala Ejo ama Sotolo Onigele yo Sagala Ejo ama Sotolo Onigele yo Sagala Ejo ama Sotolo Onigele Sagala ama Sotolo Sagala Sotolo Sagala Sotolo Sagala Ama glory Onigele yo, Scatala, Joma, Scotolo, Onigele, Scatala, Joma, Scotolo, Eyo, Wami, Naye, Tony Walashe, Eyo, Wami, Tony Walashe, One with God, it's a majority, if we are in shell, Eyo, Pala, Ruka, Eyo, Wami, Tony Walashe, Eyo, Wami, Toluwa Lashe, what we've got is a majority. If we are in shell, Iyopa La Ruka. Beru Bamba, Mokowiyo. Beru Bamba, Izebi, Udubori. Beru Bamba, Mokowiyo. Beru Bamba, Izebi, Udubori. Bibile, Lafi, Mama, Toyoju. Ani Bibile, Lafi, Mama, Toyoju. Iwari rele la fi bobo to suwo Iwari rele la fi bobo to suwo la te pa mo se la fi bobo atati ito owo wale a te pa mo se la fi bobo atati ito owo wale ah iyanisi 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 ade mala lulukori Any road to Mongo from this all, Oko si shalaka, Oreni kosi she. Oli watano e, Ota e lo ngori, Imo, Olu watano, Ota e lo ngori, Oko e, Oba fe seko, Alara lara oro, Ego weko ima du ma yigi aru e, Isha oluwa e matu oku she turara, Anamu Iyo feda A shi ma fi ara ye sinu kula bayi Ayo ma ni pa Adara veda Arambe If you're happy that the Oluboris are celebrating 25 years of marriage, give God a round of applause. Atewo ye for 2 years of marriage ni o. We she wo 10 ni be yen. O tin wo 12. 25 years la sorry you emi ti mo nba yin soro mi ti pe 25 I want to welcome I also want to thank God for in their life for the birthday of the amazing mother and wife can we give God another round of applause and for the mansion that God has given unto them I want to welcome our Nollywood superstars Elijah Fawcett Balogun Elder Anthony Ogundimu Toyosi Adesanya, Niyi Johnson, Oyinda Oladejo, Bose Iyaoku, MCRA, I greet you, Honorable Rotimi Makinde and his lovely wife, Mayegun Ogbogboife, Bobajiro Tiluede. Now, let me welcome our fathers, especially. Let me start with Baba Gomina, Alailua. A father, what is weight in gold? Oba Muniru Adeshola Lawal. I want to know you should move a perfect part of the world. I don't want to part of my back. You know, my chef, oh, my belly, that really. Libby, take me to what? I want to part of my back. I am going to go.
E ma se ka. I also want to welcome, ladies and gentlemen, Kabiyesi Oba Dr. Abdul Fatai Ayinde Akorede Akamo, the Olu of Ituri Kingdom, and his lovely Olori. Eba mi se Kabiyesi o. I want to welcome our father, Alailua Oba Adeyemi Adekeye, Abekpa Gbogbo Joga Kingdom. Eba mi se Kabiyesi o. Oba Matthew Ajibulu, Olu Onigbedu, Eweko local government. Eba Mishe Kabiyesi. It's going to be a criminal offense to have the king of wall beats on the bandstand and we'll be playing record. Daddy me abi kid baoleje disi. So I'll leave you in the hands of King Sonny Ade one more time. But I want to say that all the women here today are looking extremely beautiful. Please look at the person sitting next to you. Tell that person you are beautiful. Eso, Emma Tiju. Say you are beautiful. Tell her about telling you, tell her, thank you for coming with me. You are beautiful. Toba Jaya Oni Yawoni, Ewo Woloju, Kenny, you are beautiful. Ewo ya. Ladies and gentlemen, one more time. The king himself. King Sonny Ade. Yopasi ti oluwa ile ibati fun mi mu e se ra dupe a dupe lowo Kristi oluwa a fo pe fun idasi wa o bi o ba si ti oluwa ile ibati fun mi mu to. Alleluia! Eni ti o mo ba lo fo ba sire. Kande pe lori ki bata pele se o ba gba keji orisha. Orisha ko si o ba lo nye be lafi. Ile ni lode. Ajana kuti mi gbo kigi kigi. Oba Abdul Fatai Akamo Iba Eri Oba Boma ni Baba Oba Akamo ni Baba Oba Amo Baba Oba Ola ti de Baba le fori ade. Akamo ego Abungbangba bi ekun gulu mo gulu mo ti soju koko mo ni Apara itundi ti pomo ni pa foju ni to ba ri fe Eni ti won ni ko le pa doja kun la bi ko ni alaroro Araba ni baba na bala ba ni baba Akamo Hey Ade Oba Ade Oba Ileke Oba Ileke Oba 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 Bata Oba Bata Oba Ilukere Oba Oba ni Sheo Aibo ni Adeja Otunbe ni Oe Amiesio Ade Oba Ade Oba, Ileke Oba, Ileke Oba, Oba Oba, Oba Oba, Bata Oba, Bata Oba, Ilukere Oba, Toba ni Sheo, Ayibori Adeja, Otunbe ni Oe. Akamo Eni ti won ni ko le gbagbo da ko la bi ko le ala roro Ajana kuti mi gbo kiji kiji
boninu binu sama wo won loye belengun pego sama wo won loye ajana kuti mi gokeji keji akamo oni tori gogo ni tori ti le toko arole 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 la la ke ire ni le ire ni lode omo ka fi ni ka tutu re ni bi iwo iya na la soro e inde ni ni la soro latare ah akamo yo lo kere wa wo to wo se bolo kini dara pupo igi owo ti de ni morira ware be so boni bu ore owo mi o ma ni je ro wo soge alala mu ba ro de o mo pa fun e to kampo kamiri ti mu ba ro de o lo ti sori good morning owo good afternoon owo Good evening, owo, owo dagun mabo, wo wa se temi nire. Good morning, owo, good afternoon, owo. Good evening, owo, owo dagun mabo, wo wa se temi nire. Owo ra pe kanuko, kiri emuno, kiri emujaye, biti ro ni teri. Gbogbo itori akamọ ẹkun sama gbẹgbẹ bọ. Èyí òhun wa wí tolúwa làṣẹ. Èyí òhun wa wí tolúwa làṣẹ. One with God is a majority. Ìwé àìṣẹ́ o ìyọba alárùkà. Èyí òhun wa wí tolúwa làṣẹ. Èyí òhun wa wí tolúwa làṣẹ. One with God is a majority. Ìwé àìṣẹ́ o, ìyọ̀pá alárùkà. Ìjọba kò dín mi gbọ́ kìjì kìjì. Gbọ́lá bí wọ́n nínú alówó máa fi ṣe gbéraga. Bàbá olówó ti ń fún ní ìjẹ́ ti ń fún ní ewu. Tó tún fowó ran tálíkà lọ́wọ́. Ọba òkè, ọba òkè. O ma níjà ò ṣiṣẹ́. O ní ìtúrí. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ́lẹ̀. Bàbá. Bàbúlọ́kúlọ́ ọdún babalá tóbi babalá bàbá tóbi babalá bàbá tóbi babalá bàbá tóbi babalá bàbá ẹnìkan olókùn ẹsìn láàyè. Kábíyèsí. Àwọn olókùn náà múra onítorí gògé lódò afárá ọjọ́ ọjà. Àwọn olókùn náà múra. Ẹ̀wí fún ọ̀pẹ. Àwọn olókùn náà múra. Fine man no people. Àwọn olókùn náà múra. Onítorí gòkè lódò káfárá ohun tó já. Àwọn olókùn kan múra. Àwọn olókùn kan múra síra wọn. Onítorí gòkè lódò káfárá ohun tó já. Àwọn olókùn kan múra. Ẹ wí fún wọn pé àwọn olókùn kan múra. Bí wọ́n wí pé àwọn olókùn kan múra. Onítorí gòkè odò káfárá ọjọ́ ọjà. Àwọn olókùn kan múra. Àkámọ́ rẹ̀ kún. Ẹ̀kún. Ẹ̀kún. Ẹ̀kún.
I want to welcome His Imperial Majesty, Arole Odua, Oni Adimula, custodian of our culture and heritage, the professor of our culture, Alashe Keji Orisha. I go go la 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 Oh, Ire ni lode Oba nla Urole Odua Oba nla Alase gogo Oba nla Arole Odua Alase nla Oba nla Tabi efira nla Oba nla Ajana kudi mi boki jigigi Oba nla Koni nubi nuta ma wumale Oba nla Bola kwa kwe gota ma wumale Oba ula, ire nile, ire nilode Oba ula, omba o, ode omba o Ode omba o, adimula bobo yoruba Omba o, ode, ode omba o Ode omba o, adimula bobo yoruba Omba o Ototo la riwa Shebile aye Ila pade arawa Abiyeti Oba ogoluti Esani apufieda Oba alashe Alara of Ilara Kingdom Kabiyesi Oba folari ogusowo Oba no one le ade shagu elemure Kabiyesio Oba alashe Oba alashe Esani apufieda Oba alashe Oba alashe Esani apufieda Oba alashe Doi bobo maloki O manoloki ko Akula yon Ola daiba Odele aye Oja itana omo Ohu keila Inu oboloko Oja ti ya ishe ishe ya Were were Oja togede Ole de eloro Oja ti tana ope
Openi so ekuro oriya, ekuro oriya. Gentlemen of the press, gentlemen of the press. Ni oti jawe ala, gentlemen. Daye ni oti jawe ato. Go go go, now body le aro. Alambe di ofeda, mani ba kadara. Gentlemen of the press, please take your shots. And leave where you are. Please take your shots and leave where you are. Eshio, Temida, your photos. Abiola, Orishile, Ovation, City People, Gold Mine. Eshio, Eshio, Yoba Monso, Yoba Gogowa, Eshio, Kelala. Thank you very much. Thank you, guys. Thank you. Thank you. Once again, I want to welcome our father, a KBSC that stands for peace, progress amongst all men, the custodian of our culture, the precursor of our origin, Arole Odua, Oni Adimula. Distinguished ladies and gentlemen, I want to welcome our father, Oni Adeyeye Eniton Oguwusi Ojaja the Second. Eba Mishika, Biesu. I want to welcome my father, a man who is solidly behind me anywhere I go, the Alara of Ilara Kingdom. My father, Kabiesi, Alailua, Oba Folari, Ogusanwo. Eba Mishika, Biesu. Oni did not walk in alone, he walked in with the Elemure himself, Kabiesi, ti won handsome go, kalobirin ni mini, mama teli won lo lele ni, oba alowole adesegun, eba mi se Kabiesi o, photographer Kilala kon wo won ni pe ah, se won le fi mi so lori ni. I also want to welcome, ladies and gentlemen, our father, the Timi Ovede, oba Muniru Adeshola Lawal, Laminisa the First. Eba Mishika BSU. Also here is, I have a lot of fathers, the Olu of the Tory Kingdom, Oba Dr. Abdul Fatai, Akuride Ainde, Akamo Eku. The Abekpa of Joga Orile, and his lovely Olori, Alailua, Oba Adeyemi Adekeye, Eba Mishi, Olu Onigbedu, Eweko Local Government, Oba Matthew Ajibulu, Mukinyo, our father, Oba Sunday Ade Ekundayo, Oluroye of Iroko Ekiti, Eba Mishi Kabiesi, Olu Owode Edena won bembi loni eba mi se kabiyesi o baba wa na master guitarist King Sonny Ade awon gan beni ad oya oya mi bo iba se pe ore ni keji mi iba se pe bori olu bori leyin mi. Oba Kulube. Oba Kulube.
lo koba wa ida si e o soba wa ida si e o wa gbe yo si wo soba gbe yo si wo ko mama joro iya do fo o Our modern day photographers they won't low Chinese phone lati yawon ejo eje ka sumeyin ejo olohun de mo le gbogbo awon ton lo camera ti o ni camera ton fin yawon e se o ire ni lo de ah etun de ti do de e ko baba won etun de ti godo joko shoko baba godo lo lu ba won ti fun e logbon aye oya lare sa won ti sa elefu ogo ode oro gumaga won ti gbe ego gege ni agula dodo ni kaye re ogo photographers 30 seconds lati kekere lo ti se ba aye kale 30 seconds 30 seconds 20 seconds elepe mo baba wa elepe mo ki baba e se o tayo de show today baba show today iwa lo ta wa ya soro owo si laye olorun ta wa ya pada owo ma npo wa Bishop Lucas, please, if you're around, let me know. Thank you very much. God bless you. Show today. Show today. Iwo lo ta wa ya soro. Owo si laye. Olorun ta wa ya pada. Owo ba npo wa. Daddy. Praise the Lord. I want to follow you. Am I going to follow you? Am I going to follow you? Distinguished ladies and gentlemen, once again, it's my pleasure to welcome you to this wonderful afternoon where we celebrate an amazing couple at 25. We celebrate a beautiful mother and wife as she celebrates her birthday, and we thank God for the gift of a monumental edifice. We'll start now with an opening prayer. Daddy, please permit me to allow you to sit down. Oyinbo fe bere bayi. Won de le to ba so oyinbo nle ano. O na ni o tu. So daddy mi, e je fun ni aye lati joko. God bless you. Ladies and gentlemen, one more time, King Sonny Adi. Daddy. Daddy. Otuba West Side, I greet you. God bless you. We're going to start with an opening prayer. But first, Ejo, I want to share 25th wedding anniversary. I might be no. Share in me. Let a better say, marry Lenny. Edidi. Me sure. Because Nigeria at Lenzi, Kabesi, one of my parokwa kwati, ya only one. One share in the Bible. Ah, Simbe. But one share in the Bible. Abraham, Paroni, Ibo. One ka Bible. In Egypt. Ipe iyawo ohun sister ohun ni o le je sister ohun ni face your husband ah face your husband mo mi egbe bag ile eni to gbe e ti o gbe bag dali o ti roko egbe bag ile husband hold your wife face yourself egbe oni le wa ye fowo le hold her waist endo omo mefa ti jade
Hold his shoulder. Hold his shoulder. Look into our eyes. Say, my baby, I love you. I love you so much. Thank you for 25 years. We will see many more years. Oh, yeah. Hey, Dabo, yeah, we kissa, kissa, kissa. Hey, abawo. Yeah! Sister, one, she's sister, can you see? One, she's sister, brother. Wala, wala! Eh-heh. What one you can she bet the lady, Tani? Hold your wife again. Say, my baby, my darling, happy birthday, long life, prosperity. Tell your wife a minimal luego. Mommy, tell him a minimal knock engine, you say. Yes. Okay, come on, lucky. Okay, minimal luego. Oh, yeah, kiss your wife. Wala, wala. Wala, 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 shele konfu a wakon. Tanyo. Oh, kabye shele mureni. Ah, abiko shele, yon lono tu shele yefun. E tu fesi ya wun, yon lono mwini levi. Timbani nkare oluwa. Mi, nike kiss. Mufe nike fura yinki levi. Bongba tetin kiss, yon ma kiss loko si wala. Kiss, kiss, legbe kabye si. E roti e bayi. O ni adimula. Arole odua. Kabezi, what should I do to them? Should I punish them? Kabezi, ni ma punish ni wani ki gojeke kisara ile kosini. Oh yeah? Cameraman, do you like it? Do you like it? God bless you. We'll start with an opening prayer, distinguished ladies and gentlemen. Can I have a round of applause for God Almighty as they celebrate? May you always have a reason to celebrate in the mighty name of Jesus. Hey, Shami. I want to invite to pray for us, my dearest of all sisters, Iyaloja, General of the Universe, Chief Mrs. Folashade Tinubu Ojo, Ebami Fuwane Atewo, God bless you. By the grace of God, the daughter of an incoming president of the Federal Republic of Nigeria, Emi Muso. Ladies and gentlemen, I'd like to invite Mrs. Akinyera to please lead us into the presence of God Almighty so we can start. Mrs. Akinyera. Olorun jile ife. Olorun to bere 2022. Toni rin ajo opin 2022 lowo. Agbe eyin ga nitori pe en je Olorun eyin ni kan soso ni kabi o si baba mi ati Olorun mi alagbada na alawo tele ohun o gbe jakeru obonija ajade matan ni le okunrin ogun afiyin ati ogo fun oruko mimo yin lori irin ajo join ni oluwa gbope wa oluwa gba yin wa baba irin ajo ese ti enikeni ninu wa ti rin lati January di asiko oluwa dariji wa nje a fi on gbogbo le yin lowo loruko Jesu oluwa ba wa bere sise loruko Jesu oluwa ba wa fi opin si gbogbo ta ba ma se lojo eni ka layo ka yin logo ka le ma gbe yin ga ni gbogbo ona ka dele wa layo ati alaafia ki ope ati yin ko je tiyin ki ogo ko je tiyin ki hallelujah ko je tiyin baba ri eda laye ta bi ninu obirin Tony 2022 yi ohun o fi nkan pawa lekun ni ohun o fo yin ni damu wa abo ohun o fo mo pawa lekun oluwa mo pase ni ki eda laye na ko tori ise se ko luwa o ran won lo si boji loruko jesu mo ni ki eda laye na tori ise se ko luwa o ran won lo si boji lori gbogbo awon eso wa a o ni damu awa mo ibere 2022 a o mo pin elayo ati alaafia bi oluwa ba fa bibo e seyin a o jo wo 1/1/2023 in Jesus name. In Jesus name we pray. Children of God, shout hallelujah. Tell your neighbor, neighbor, you will see 2023 and beyond. Tell your neighbor, neighbor, I see you in the new year. Distinguished ladies and gentlemen,
This is an opportunity to say something, one or two things about the celebrant. And the microphone is free. Fun wa lati so gbolohun kan abi meji nipa awon olorire ti Olorun Dani Ola t'Olorun fun ni anfani lati ri 25 years. You will see 30. You will see 60 years in marriage. By the time you are both 100, you might fall in love again. So if you want to say something about the couple, this is your opportunity. Olori is in our presence. I greet all of you. Is there anybody that wants to say anything about the couple? Anybody? This is your opportunity. Otherwise, we move on to the cutting of this beautiful architectural masterpiece. If nobody is saying anything, anybody from church? Anybody from Ede? Anybody from Ibadan? I want to say, well, that's Ibadan. Traffic, well, I don't know what. Oh, Ibadan, can you so? Talowa kumbadan. Ha! Olubori, I'm a shebebe, oh. Omo Ibadan kini so so ti serve yin ni sikin abe je sikin se ti je pizza awon labadan like pizza gan kabiyesi last week mo lo si Ibadan ni ring road n ba ri domino pizza mo ni akile yin tan bi won ni pizza ni o mo ni pizza ba se wole ni en wa re sisi kan waju mi o ni edakun ejo kile n tan bi o won ni pizza o ni a pizza ewo lo tun je pizza won ni a pizza ni o ma nfi nkan si lori won ni kile fe ka ba yin fi sori ti yin o ni kile tun fe fi si ejo e ba mi fi gbegiri ati wedu ati ran gbe to dosho si lori Ibadan. If you are from Ibadan, give yourself a round of applause. God will bless you. Ibadan lenu Ibadan mo nwo mommy olubori mo nwo daddy mo nwo ijo ti daddy mama toast mommy ngba yen pe bo fe mi oro bo fe mi wahala o se bo se so Ibadan no. Ladies and gentlemen, I want somebody from Ibadan to say something about the couple. Somebody from Ede to say something about the couple. If not, I will take the microphone to our fathers to say something about them. I want somebody who came with them from the UK to say something about them too. Let me say my own. I met the Oluboris at the O2 Arena when my brother Ali Baba had a show. They were not going to be around for the show, but they said that they heard about the show, and because we are Nigerians, they had to come and support us at the show. They bought tickets for their church members without even knowing us from Adam. And since that day, I found a wonderful family and couple in them. Can we give God a round of applause for them, please? As you support all of us, God Almighty will not stop supporting you. Our sons, if I want to do well, and I'll tell you to dance. Can you dance? A little. Can you booga? Booga them. Collect your money. Wake up. Collect your money. Wake up. Bera. Bera. Olubori. Money ko kala. Kala go wo ye. You know? You supposed to be. Kilo come me call Percy Matao. Percy Weddle. You say? So far, so good. Let me see you. It's okay. I like your booger. I would just like to express and share a couple stories about my parents, how important they are and how great they are. Obviously, being a child of such amazing, gifted people, from a very young age, we've always known this. In church, people always come up to me, you know who your parents are,
I never truly understood it. I never truly understood how great they were. But as I've matured, as I've grown, especially in the recent years, I speak to them more, I converse with them. You truly realize the magnitude of how great Israel and Mary Oluburi are. They are truly two great people, two extremely gifted people. When you see some of the things that mommy can do, some of the things that daddy will say, if you sit down and you listen to, and you have a conversation with dad for 1 hour, he will blow your mind. In just 1 hour, he will absolutely blow your mind. If you speak with mommy, if she prophesies in your life, she can change your life in 30 seconds. Merely 30 seconds, she will change your life. I'm sure many people here can testify to how great she is. And I just want to say I love both of you, as always. And I wish you a happy anniversary. And I love you, mom. I love you, dad. Thank you. As they say, save the best for last. There's so many good things and great things I can say about my parents. I don't want to take too much of our time, so I'm going to say a few things that I love about both of my parents. Firstly, I want to congratulate them. I want to congratulate mom on the celebration of her birthday. I want to congratulate both of you on the anniversary. I want to congratulate the whole Olubori family on the new house that we now have. Mommy, Eku Ishel, mommy. I'm a man of many languages. And mommy, if I could speak all languages in the world, it won't be enough to say thank you and I love you. I love all that I do in my life. I love all that I do in my family's life. You're a mother to everyone around you. Even those older than you can say that you're a true mother. You have a caring spirit. And just being around you is enough. There's sometimes I'll be in the room with mommy. She's not even paying attention to me. She's on Instagram. She's texting someone. She's busy. She's calling someone. But just being in the room with her is enough for me. Because her spirit is just overwhelming. And her spirit is just good for me. Just being in that same room aside, not even speaking, it makes me feel good. So I want to appreciate her for that. And then dad, I always call him the best dad in the world. He's my teacher. He's my friend. He's my brother. He's my son at times. And I just appreciate everything he does in my life as well. Every conversation with him is a lesson learned. He always teaches me something new. And for that, I appreciate him. Thank you, mommy and daddy. Love you both. Thank you. You guys, are you married? Both of you, are you married? Okay, this was going to happen because you are radiating so much love. My mom is still young. She's like 80-something. Will you be interested? Can I have a round of applause for the Oluburi boys? God bless you. God bless you. God bless you. Let me quickly recognize Alfati Exclusive Fabrics, Titi Lola Masha. Can I have a round of applause for her, please? Fatima Adebayo Lunge, God bless you. Ambassador Abiola Aduke, God bless you. She came with the Onirisha. Thank you for bringing Ambassador away. Babatunde Loye Balogun of Ilaorogun, Mokinyo. I'm going to take the microphone to our father, the Oni, but I want him to be the last to speak about her now. So if there's anybody amongst the actors and actresses that wants to say something about the couple, the microphone is yours now. Anybody? Oh yeah, Emabo. That's my girlfriend. Okay, no. I thought it was my fiancé, Tefernowa. I think if fiancé me not tell you, can you introduce my son, Eleni? Let me introduce you to the Oni. Emabo. Was he coded? Oita. Boni, eh? Emma Bo. I introduce this only. Kabiesio, Enio Komi Felile. We are getting married on the 32nd of February next year. You know what, Emma Duti, go in Balewa. Eloki, Babokoi, Ekibabokoi. Obankio. Kabiesi name for him $500. But as we okoluluri ayamuti no. Good evening, ladies and gentlemen. Kabiesi o. Moki gbogbo alade o. Gbogbo e no. Okay, I just want to say a few things about Iya Emi, as I usually call you, my own spiritual mother. She's honestly, I don't know what to say. Me, mommy, to February, because sometimes I would just text mommy, mommy, you're in for me.
I should be like, moti gbadura fun e ko si nkan kan to ma sele. Mommy is just, she's everything. She's a mother. In fact, oro ti poju ti ba ni ki ma soro. Mommy, thank you for always supporting us. Thank you for always being there for us. Thank you for always being a shoulder to lean on all the time. God bless you. You know, share yin Olorun atubo ma gbe soke si. You know emi yo ni ku loruko Jesu. Keep being you, mommy, we love you. Kabiyesi sir. Kabiyesi sir. Mo ki eyin iya mi ati baba mi. Teyan ba ni keyan tenu boro. Iyawo temi ni gbona, ile akun ile asa. Won dagan. Won ma nfi adura ran gbogbo awa ti si ni owo gan. Tin ba wonu prayer won bayi. Won ti ri. Won a wa shadua shadua shadua. Eyan gidi ni won. Te ba ni keyan tenu boro yin lateni titi dola eyan ni le so tan e se gan. God bless you ma. Oluwa ma wa pelu yin iran ise yin oni duo a tun ma tesi waju si ni e se gan. Ko ma da bi pe obirin le kan ni won se ore fun boy giga yenda. Okay, ino ma soro anti toyosi kabiyesi eyin baba wa awon mama wa ti soro nkan temi fe so opo ko easy ke eyan ko love awa ta wa ni entertainment world papa julo awa obinrin tori wi pe eyi teyan o se gan papa julo celebrities won ma so pe a se but e take pain e like wa ti le ti le e feran emi especially toko toko e mo bo se nlo fun mi mo nso ni public place adura yin imoran yin si olohun lori oro aye gbogbo wa positively awa si imuse. It's not an easy task. E duro ti wa oju oni ti yin tile tile. You continue to be a force to reckon with. Ori ni yin e ni didi e wa ni sopo osan gangan. O we love you, we continue to love you. Kabiyesi o e wa shemi le kole man fowo ranse si nitori adura le fi ranse sa won to ku tori adura lo so wa Mr. Johnson adura le wona man gba kabiyesi o temi o ba soro emi ma so yoruba tori mi fi be ka we emi o lo school to po temi o ba soro wa ni i saw ni emi gangan ni o je kokoko soro leni. Because mommy, I actually met mommy in the middle of my permit me to use the word troubles, and then from there, the rest is history. But the egbe idamewa mi o se dede o ma mi bo se mo e ko dede ra lati nba mi mommy owo ki lele iwo atewa e lo fi je weekend awa lo ye ka ma fun yin lowo. And then mommy orchestrated a lot of things in my life. This is an avenue to express how grateful I am to mommy and daddy. Eshegoma, Eshegosa. Thank you. God bless you. She mo so pe ta ba ti bere ani se ton bi ba ile ni. Kemi Korede bin pe Akintunde wasila coded. Ajoke omo egba bayi si. Akode egba be. Oya eyin na sare so ti. Kabiyesi o. Kabiyesi o. Mommy. Gbogbo lade lade. Gbogbo loye loye. Gbogbo otokun lilu. Akiyin o. Eku joko sa, eku joko ma. Ni Johnson lo je ka bo ta wa soro. Abi Mr. Gbenga de Yinka. Won ni adura nikan ni mommy ma fi ranse si awa. Pa won nikan la won ma gbowo. Sister mi Kemiko de wa ni awa ma gbowo. I call her Iyami, Iyami. I was really attracted to her because of her person. I love mothers. And to badro pe abiya moni mi. I am always attracted to them. So last year I opened my online radio station. I invited her, even when we have not met. She couldn't make it. Oh, sorry. Emma binu tobi olo. Mo nso oyinbo ni waju oni risha. E bi pe nkan se mi. Mo wa pe mama mi. Won wa raye wa. Won fi owo ranse si mi.
awon ma se program kan lori radio yen mo pe ni woman crush wednesday a ma fi celebrate awon obirin ti won la mi la kalawujo to de je pe abiamo ni won lati le fi ma so fun awon obirin to nbo leyin pe nkan ki nkan to ba nla koja ninu aye to ba ti di opo olohun mu to de te pa mo se o ma de bi to nlo. I was so blessed. Mommy, the first person to come to the radio station. Me, Yami, Yami, I love you, ma. I celebrate you. You are wonderful. Along with Nick Badale. Nick Badale, she won your anniversary. Mommy, wa Nigeria. I'm going to invite you. The Bible wants to daddy. She. Daddy, daddy, my way. I'm going to go. I'm going to go. Tana, mo ti fi tana seyin oruko yin sin daddy lagbara olohun isu omo ajina fun yin mejeji se je esu oni ya yin ile yin oni da e ni ri ku oko. I celebrate you both. Congratulations, sir. Congratulations, ma. Mama yi ma fun wa lowo se ba won obirin ton ma fun obirin lowo. They got nothing in return, so we have to celebrate them. Mommy tattoo we e bere dide abe ni je ka dide. Mommy, mo dupe lowo yin gidi gan. Mommy ni mo ri wi pe you call me last month ni birthday now mi o wa o ya send account number e ti ba fi le send e bayi o ma ndun be ni mommy e se ma. God will continue to bless you, ma. Thank you, ma. Mama anoint it in Jesus name. Thank you, mommy. Ola ni birthday mi o mo ko ni ki je ke boli. I want to invite Dickiness Lara from our church. I'm told that she has known Iyemi for almost 25 years. Abi, Dickiness Lara Emabo. How is the UK cold, innit? As he over there? You know what I mean? Me only saw English. Praise the Lord. Kabiesi omokibobo. Our Obani Nile, Kabiesi Oni, and all the Kabiesis in the house. Modupela Wolong. I've known Mommy for a very, very long time. And one thing I love about Mommy is her simplicity. You know, a lot of people don't know her. Sorry, Emma Binu, Dan Lakur. Naman Tavun doesn't father Kuma. He must all go well. Mommy, in simplicity, attracts a lot of people because she's very humble. But you see, what you see with Mommy is what you get. She doesn't pretend. So, and a lot of us in the London church, you know, a lot of us look like we've been hypnotized. Yes, we're hypnotized by her love. Because there's something about her that's she's someone that knows how to bring people together. Mommy, mama she man ko erojo in konti. Ever feel pe ko sese with Mommy, when you see her, she will encourage you and you can feel pe kini ko sese ton ba yin soro to kan ma o pe what am I worrying about, you know? And she's always there for every one of us, in fact for us church members than even her biological children. So I can't continue to talk about what Mommy has done for every one of us, you know, because a lot of people were planning to be here. So even me, I became a camera lady all of a sudden because I had to start taking pictures and sending back home. But I just want to thank God for Mommy's life. Mommy, we love you. We appreciate you. We thank you, Daddy, as well, for always being there. Ah, Motuti. Mo dupe lowo Olorun fun gbogbo nkan te n se fun wa. Mo dupe fun be se di wa mu. Mo dupe fun adura yin lori wa. Mo dupe fun awe yin lori wa. Mo dupe fun be se fi ara yin sile fun Olorun lati lo yin. Adupe o Mommy, thank you so, so much for all you've been to us. And I also want to thank Daddy, because without Daddy also being the pillar of support, they both support each other and they are very funny, honestly. Sense of humor, Mommy and Daddy, it's so impeccable. And we just want to thank you for your love, and we thank everyone that has graced this occasion. Thank you. So when are you going back? Soon, yeah? Yeah. London or baby no see. What called Jimmy Bewa see Nigeria? As if you know to get me. And I'll move to, okay, I'm told Honorable Makinde, Honorable Rotimi, Makinde, Honorable Chief, I'll let you speak, then I'll move to our father and we cut the cake.
pastor. Moki baba mi oni ti ile ife ose moki gbogbo lade lade to wa ni ikale moki gbogbo oloye to wa ni kale mo wa ki eni ti mo ma npe ni baba mi o dabe ni pe gbogbo awon to ti wa siwaju la saju titemi eya perese lo gbe osuba fun dadi Israel olubori mo kiyin lopo lopo 3-1 ni celebration ini a nse ayeye isile bakana la nse ojo bi mommy bakana la nse ayeye igbeyawo sugbon leyin olorun oba eni to je ki meteta e o sese o ye ka gbe osuba fun leyin olorun oba mo ki baba mi Israel olubori ki olorun oba ki o je ki e pe fun wa idi ti mo fi gbodo kan sara si won o po lopo akoko ti iya igbeyawo iba je odun marun iba je odun mewa to ba se aseyege e je ka gbe osuba fun awo okunrin o tori lati se oko aya lati celebrate 1 year 2 year 3 year or 25 years in marriage abo easy ni eyin baba wa ko easy o ile je ki n gbe osuba fun dadi Israel olubori leni ti a n se 25 years mo gba ladura wi pe a se 50 years won bakana agbodo gbe osuba leyin olorun atun ma gbe osuba fun dadi Israel olubori ni ti mama wa ba wa lode aye leni won ri ifokan bale ni o won ri wahala nile oko ni o won pade oko to ni suru ni o mo wa tu bi osuba lekan si leyin olorun oba fun baba wa Israel olubori leyin ti mo se leyi ta ba tun wa nso nipa oro ile ti a nsile ni leyin olorun oba dadi Israel olubori na la tun ma gbe osuba fun o idi e ni wipe inu mi dun pe baba mi oni ti le fe wa ni ikale leni ati leyin baba wa Israel olubori lori oro ile na losan loru pelu adura mo tu dupe pupo loruko mama wa because it's my own mother I call her my mother gbogbo nkan onikaluku ti wa bi won lo nfa won lowo o nfa gbogbo nkan laye yi ni won fi ba emi rin o atowo ni atadura ni atawe ni gbogbo nkan patapata ni won fi ba emi Rotimi Makinde rin ni gbangba mo gba ladura yi pe gbogbo ibikibi ti e dojuko gbogbo ariwa patapata gbogbo origun mẹrẹrin agbala aye oluwa je ke ri anu mo mo iya wa Mary olubori mo ri won dada ohun to n wu emi lori to n wu mi lori lori oro won ni wipe mo tana wo ipe won dada emi o ri dudu ninu oro won lati ojo ti mo ti n tele won ko ta eje sile ko fun mi lose dudu ko so fun mi pe le babalawo kan leleyi ko si ohun to le ba iya wa so a ni adura na la ma gba eleyi wu mi lori musulumi ni mi o sugbon sibe sibe I benefited immensely from our call I say thank you
Now, Lori Oroile, I think if I am the most qualified, emi lo fe da be ni pe inu mi dun ju Gbenga Adeyinka, go and sit down. Ile aye lo ba mi, go and sit down. Wait for your turn. Now, Sheri Lori Oroile yi mo ba yin dupe pupo pupo inu mi dun tori pe kini nigba ta bere leyi lati bere ni mama ti nfi adura ti oluwa de nba won se mo wa du ko pe won to won gbe enikeni lati beyen lo si hospital won duro iseju kan fun enikeni fomo fun aya fun baba Olorun de se pe ka bere a de pari e lawujo bi leni eni to ko ile na leyin to te je pe iya wa lo ngbe owo le pelu baba wa lolokan ojo kan ti baba wa o ni si nfi adura ti mlayo lati so fun yin pe the architect the engineer that built the house is very much around with us. I will call him for just special recognition, please. It's very, very important because when we spotted this man, we never knew he's even from Mede. We never knew he's even a son to the Kabiyesi Oba of Ede. And with integrity, he was able to complete the house. Mommy is not in Nigeria, but at the same time, this man never, for one day, disappointed us. May God continue to bless you. I feel greatly honored. Go and greet Kabiyesi, so that I know Kabiyesi is building a lot of houses, so that he thinks in your direction when he's talking about his estate in Lagos. Yeah. God bless you. I thank you, Daddy Olubori. I thank you, Mommy. Kabiyesi mo dupe pupo fun atileyin yin Olorun a wa pelu gogo wa o e se engineer e ma so wo here time advert don pe nkan te se yen God will bless you. On that note, ladies and gentlemen, I want to hand over the microphone to my father Arole Odua, the Oni and custodian of our culture and tradition, Kabiyesi. Oshé. Mo ki gbogbo ore ade to wa ni ikale, mo ki gbogbo eyin olori, mo ki yin o Olorun Olodumare a ma ba mi duro ti yin gbogbo adawole yin a ma yori si rere. Mo ki okunrin obinrin omode ati agbalagba, mo ki gbogbo wa pe aku abase o ni agbara Olorun Olodumare irore bayi koni won ninu ebi yin, irore bayi koni won le yin, irore bayi awon omo yin na wa gbele aye se nkan rere o. Inu mi dun ayo mi kule ni o, tori pe ebi alayo l'Olorun se ebi latori olori ebi to je pe awon ni ade ori eni to nsojo obi le ni ti ade ori yen o ba duro dada opopolopo nkan lo ma mehe o. Olori ebi mo kiyin o, Daddy Israel mo kiyin o, eyin ni e ku orire ojo oni orire na atubo ma po si ni o. E se pupo, e ku
gbogbo igba wa eku aduro ti ebi eku be se mu ebi duro eku be se ntoju iya emi iya olubori angeli to wa pa pupo pupo to rin lero eripe ejo e ba mi patewo fun iya olubori gbogbo yin te wa nbi o e ba mi patewo fun dada o ma binu si yin o ma binu si yin o e patewo yen dada o eni emi eni ti olorun olodumare ke pupo pupo ni won je iya won tun je omo fun mi lori ite yi mo sumo iya olubori pupo pupo orijirise ona lo ma fin pe mi ti n ba ti gbo ba mi ehn ojo yen ma da niyan gbogbo e ma lo dada ti ma ti bo ba mi ah o le n pe nkan mi ti fe wo niyan o ti ma ti wa gbo tohun yen lo soke gan pe ba mi mo n binu si yin o mo n binu si yin o ba mi ah ki de lo fa binu o ba mi e bere mi emi ni mo ti n pe yin lati ojo be meji meta ibinu iya olubori niyan o ma ni angeli olubori angeli to rin lori erupe eni ti olorun fe pupo pupo ni won to to ni mo so fun gbogbo yi o ki awon tegon pegon ma pegon ko si nkan to ma so awon kan olorun da won yato ko si nte le se fun won e ba soro won lai da won ma ma goke si ni iru e ni eni to sojo obi le ni olorun tun wa ke won pupo pupo fun won ni ade ori won to mo won dada to mo to ba seju oye baba abi baba to ma paju le ba oye baba to ma bere jogbon won na to ron ni jogbon lowo die die na oye baba baba mo ki yin gan dad israel e ku suru olorun olodumare fi esa oto si iyawo yin lara to to mo so fun yin eni emi eni tolorun ke ni won eni tolorun duro ti eni tolorun wa pelu ko si ton dawo blade bai ti o yori si rere ko si eni ton ba fa ebe fa emi ba lo ti nkan o ki nda fun olorun ke won o fun won ni ebun opolopo ani e o rinna eke o rinna dada olorun ke won pelu ebun yen ni ko se gbogbo eyan lo ni ebun yen ebun na o wo po be se se ni ke ma ba mi se lo pelu won e ma ba mi ke won e ma ba mi ge won mo be yin loruko olohun eni ton ke eni ton ge ni ton ma se n ke won ton se n ge won si ni nkan ma ma po si fun yin ni nkan ma ma da fun yin si ni lo tuwaju ma ma de ba yin eni to ye ko feran ko sa ma jo ko ma yin olohun kinu sa ma dun te ba fi daada ran bayi to ba ki jo mole mi bayi eni ti olohun fe niyan ayan fe olohun nitori eni to ba le fi jo yin olohun ko si nkan laye yi ti olohun o le se fun sele mo wa mo ka ro ojire ta ba ni ka kiyan ani ka ro to ba dijo so ani ka so to ba tun si dale ani e ka le sugbon eni to sojo obi le ni ka ro ti e ni pe send the account number e ka so ti e send the account number e ati ka le ti e fi account number e ranse ba won se kiyan niyan o oke oke lo wa fun ni ma n gbe be ri eje so fun yin bi mo je ori ade bayi gbogbo gba ba mi e send account number yin ah ah iya olubori ani ke fi sadura fun mi adura yin gba lori mi ni gbogbo gba olorun olodumare a je ka adura yin ma gba lo a ma po si ni o o ma ma po si ni o e ni sise e ni sije e ni siwi e ni sifo e ni silete gbogbo aye o nilu fun ijo e je ka awon ma araye ma so ti won olorun mo awon titi e be se se ni ke ma se lo be se dile yin mu
won ni te ba ri igi to ba gbe eso rere jade won ni ke lo wo igi yen o eso yin lati ri lokunrin lobirin to lo nke yin oko yin na re olohun olodumare lo ke yin o olohun olodumare lo ke yin to je ki le yin to ile yan tubo ma to lo ni lagbara olohun olodumare e ni ri damu laaro e ni ri damu losan e ni ri damu lale nkan meta le nse leni se bere ni o oloyinbo npe 31 31 ele kere e si ma ko le alawo si fila e lo ko sile o kaakiri agbalaye e lo ko sile e ma ko gbogbo bi te ba de bayi e ma di wakilu mo afẹ kalaye ma nfẹ na o ko si bi te de bayi won ma ma fẹran yin ni won fẹran yin si dada gbogbo adawo le yin a ma yo si rere e ni sise o e ni sije e ni siwi e ni sifo e ni silete lagbara olohun olodumare e pe funra yin ede ayede oni wo ari yin ede ayede oni wo ari yin awon ate yin awon atenu ibi kan na won gbe awon na ma ni gbolohun aso lagbara olohun olodumare ede ayede te ni fi gbora yin ye olohun ni je ko sele si loju emi yin awon mo yan so rire o loju emi yin awon mo yan ma gbele aye se nkan rere loju emi yin awon mo yin wa tu gaju yin lo loju emi yin te nse yi ni ojo oni o sese bere ni o nte nse o tun lo fa nkan mi wa ni o nfa ni nte nse leni o tun lo fa nkan gada wa fun yin ni o lo fa nkan dada wa fun yin ni o orun ma sile ko ayo fun yin inu wa ndun ayo wa nkun lori yin gbogbo adawo le yin ama yori sire gbogbo bi te ba de laye yi ajagba yi o ni tara ma ma gba yi ni o e gba yi laaro e gba yi losan e gba yi lale olohun olodumare ba mi duro ti yin o olohun ba mi olodumare ba mi duro ti yin be se se ni ke ma se lo okay bye lo wa fun ni ma ngbe o gbogbo gba tori bi olohun se ke yin niyan kinu yin sa ma dun sa e ni ri banuje laye yin e ni ri banuje laaro e ni ri banuje losan e ni ri banuje lale olohun olodumare ba mi duro ti yin baba israel olohun ba mi duro ti yin olohun ba mi duro ti yin opomure loro ni olohun ba mi duro ti yin si opomure ro te je ile na ni wo opomure ro te je ile na tubo ma tobi si ni ile na tubo ma fe si ni lagbara olohun olodumare olohun kunrin ni opo olohun ba mi fun yin ni ogbon olohun ba mi kunrin ni owo oku ati agbara olohun ba mi fi jin kin gbogbo adawo le yin olohun ba mi je ko yori si ri olohun ba mi duro ti yin o mo wa ki gbogbo awon to wa ba won yayo lagbara olohun ayo na a tubo ma po si fun yin o gbogbo awon to nife bi alayo yi ife te ni si won olohun olodumare a ba mi tubo ma gbega fun yin o olohun ba mi ma se nkan rere fun eyin na o be se nife bi olohun olodumare a tubo ma ba mi nife eyin na eyin na a se nkan to ju 3 won lo laye olohun a ba mi gbe yin ga gbogbo nkan ti mo wi olohun olodumare o ti mo lo le ase o ti ri be orun ti gba o gbogbo ti mo wi le ni aro ti ro mo o ti sese olohun ba mi duro ti yin lagbara olohun e tubo ma po si ni lati le ma lo lati pade pa o e tubo ma po si o gbogbo nkan ti mo wi aro ti ro mo o le sese a ma sese fun yin lagbara olohun mo wa fe ki gbogbo yen je ba mi dide e ba mi korin fun olojo obi ori ade nikan ma yonda olojo obi e joko baba na adidi baba israel adidi oya olojo obi oya gbogbo yen dide o mo ma wa ba yin jambi te wa o ani ke dide e ma je ba yin ja o ohun mi ma le o emi mo ni gbongbon lowo o ko se ade yin ka o che ti dide oye pata o fura yin e se e ba mi korin pe iya lolu tin toju mi ire lo fi po mi iya ku ise mi emi ki ya mi ku ise pelu teri ba mole emi ko je ko se fun ya mi mo iya o mami o mami o anybody ko riri be
oye pate o fun gogo iya to wa nbi e pate o gogo iya to wa nbi gogo iya to wa nbi gogo yin le ma jere ise owo yin o gogo yin le ma jere ise owo yin o eni to ba ti ise egusi lo ma nje obe gogo eyin olori je wa nbi eyin na jere ise owo yin e lagbara olohun ojo yi ojo eye yin omaraye won ni fi sawati ojo yi ojo eye yin tori ojo yi ojo eye iya olubori ni lojo oni bo se nye yin le ni ko ni ye sile fun yin gogo ti mo wi araro mo o e se o ya ejoko ejoko e se mo dupe lowo yin o e se gan ni adele bare o akoya ibi o lagbara olohun lodumare iko nkejo lona iko nko bala lona odun yi pere se to kun odun yin odun yi o ni ko wa leru lo o ore to tun si wa na odun iko to pari ojo ore ojo meji o awon elomi ma sorire kodu to pari o emi a sorire o emi a sorire o odun yi ko ni di mi leru lo o lagbara olohun lodumare ma dele ayo plato lagbara olohun lagbara olohun olohun a mu mi dele pelu ayo atalafia olohun a mu gbogbo wa dele o e se eku abase o mo ki gbogbo yin e se pupo e ba mi se ka bi esu o Oto woni lo po lola eni Nde mi ni mo wi Nde mi ni mo so Bi ma lo Bi ma lola Bi mo ba ni yi la ujo piti ka pis Inu mi adun sese Baba ni baba ni apala gba ni baba O to mu ni lo po lola eni Ori ko se mi lo lowo ko wo nba pe E da mi ko se mi lola ta je nba sore wa Mi lolo to wo nba pe Nga mi ko se mi lalara sa je nba sore o wa Rengi rengi o ba mi leje mu Bi le loko o fi ti eyogo Tabi re si lalaye luwa oni risha Baba ni baba nje Ajana kuti ni goki jiki Baba ni baba nje Ewe re lepe Tupake Ile ni hile ni lote Gugu kopiti kopiti gugu kopiti kopiti naka iyo si bole Gugu beni le gugu benu ko gugu beni bode ni bi to paja pori ha Ori ja ti o se bi o gugu si la gbe de ro ba iri mi Se yin ba ti ti mi so ma la gbe de ni ba je Ma du loju ma du lenu ma se sta le ibo ibo wori wo Aijọ́ máa lágbẹ̀dẹ̀ rèé. Fínà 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 bẹ lẹ́nu alágbẹ̀dẹ̀. Ẹran kìlógún mi jẹ́. Ajá, ajá dé.
eno kilo durumi je aja aja ni oti kilo mu ogura ogura ni oti kilo mu ogura ogura ni eda kun aso ti lanso e mariwo ni mariwo mariwo pe Baba bomba wem koyire lo koyire ire ni le rire ri lo de gabire si yo lo kere wa wo to wo se Oro kini dara pupo igi owo ti de Eni mo rira won rebe so bo ni bu ore ni Owo owo mi lo gbo ma ni yi je rowo soge Olola mu ba rode o mo pa fun e tun kabo Tabi e si mu ba rode rowo ti de gabata Good afternoon, Owo. Good evening, Owo. Owo da kumamo. O wa se temi nire. Wacho wo wajiri. Wajere o ti o ba fowo re se. Wacho wo wajiri. Wajere o ti o ba fowo re se. Boli boli. Sasa da o lo le sabi adura ye. Shashale dao lo le shami adura ya Rizwe Amani tiye Ushami adura ubeto adura mi Ushami adura ubeto adura mi Yey! Iri lama la jahunje u Tupadale Iri lo bini jela boja Ha! Wajere Wajere Onti oba fa wareshe Wajere o Ibe ba ti ri etunde Mary olugori ebere fola shade fola fola shade ebere fola shade fola fola shade ebere moje fola shade fola fola shade madiri ti fola shade fola fola shade fola shade Olora fola shade fola shade fola shade omo baba wa fola shade ibi luko fola shade fola shade fola shade ojira kata to ba fe yo bo ki shade ya lo lo ba se daro bakoko ba so ki luko o ma godo so ki oro fola shade ki shade arifi Ata o le pakururu wole beyele awo di onira baba omo agutan aja o ni le duloko jamo leyin epo nigbo ojo ye nuga ki ise ni arifi ata o le pakururu wole beyele awo di onira baba omo agutan Aja o ni le nu lo ko da mo la yi e ku ni go Fola shade ki ise ni arifi Amara kan bi olodo de Bibi lo kan Emi lo kan Iwa ba wi Emi lo kan Ta lo tun kan Emi lo kan E ma wi pe se Emi lo kan Bibi lo kan Emi lo kan E
se lo mi ebi lokan emi lokan ebi lokan ape maranse ebi lokan ko se mi dire ebi lokan ni orire ebi lokan ta lo wo lawa ebi lokan ka bi mo le mo ti mi lokan ka ni se la ebi lokan ba gba ju mo lo de ebi lokan ni are ebi lokan are ebi lokan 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 omo ti nuru gbu wale de ode tola tola ninu yi pelu ogo omo ti nuru gbu wale de ode tola tola ninu yi pelu ogo o wa sonla o fi bora oye o wa rana ri iye tu gba yi o be ye come kuna o mi o ninu guduro dede ojo gbogbo bi odun igba gbogbo bi ore ojo gbogbo bi odun igba gbogbo bi osu ama wi pe akan mi o show today akan mi o show today iwa lo ta wa ya soru owo si laye olorun ta wa ya pada owo ba npa wada kolade na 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 wa so yin kolade o ma ra so bi mama ra kan bi permit me to welcome the governor. And then you come up, pariwo, ma pariwo, ma pariwo, ma pariwo. Somebody be local, Lulawola. Nurudin, Jackson, Adeleke. Irenile, Irenilode. Palakande, Utara. Ra, Asha, Lava, Shasha, Kele. Palakande, Utara, Ewo. Gomina pin osun tuntun nene barora iri ni rire ma ni lo de sa barora ade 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 barora e ma le ro sun sa ma wo le barora iri ni rire ma ni lo de ro lara barora ajana bi mi bo ki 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 ji barora ani mu na jayi na o oba to laye Jare papa enda saida e dare ti ele ya eni aye ipo lo fi toluwa si o oba to bon gogo to si le so gogo to ni ko mama gbekele ni kan laye agbekele ni o aso ni imara para ye papu e ko te papo se a tele we ni di to ni je Owa emi la fi tuwa eni se Imole rosu Sagbeke loluwa Sagbeke loluwa o Your excellency Mama sineta Photographers, thank you very much. Thank you, Esheo Ademola. Thank you, photographers. Thank you, photographers. Photographers, thank you very much. Imole Rosu. Ademola. Adeleke. Adeleke. Adeleke.
Adele Dini. Adebola. Adele dancing, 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 Adebola. Adele Kibi. Adebola. Thank you. Adele Kibi. Adebola. Thank you. Adele Kibi. Thank you. Adebola. Adele Kibi. Adebola. Thank you very much. Adele Kibi. Thank you. Adebola. Thank you, King. Thank you, King. Adebola. Thank you, King. Adele Kibi. Thank you, King. Adebola. Thank you, King. Adele Kibi. Adebola. Adele Kibi. Adebola. Adele Kibi. Pharmacy Nego. Adebola. Adele Kibi. Adebola. I'd like to welcome a man of destiny, a man blessed by God Almighty, His Excellency, the Tiaroba Governor of Osun State, the son of Baba Gomino, the Timi of Ede, His Excellency, Senator Ademola Nurudeen Jackson Adeleke. Iwoya no lan soro yin lowo iko e ma debi because iya emi means a lot to you, and as you have come here, God will go everywhere with you. As you were walking in, my mother also walked in, the Iyalaje Odua Princess Toyin Kolade. Eje ba mi fun won ni atewo bi imole se wole de ni wole mi to wole double imole lo wole. Your Excellency, Emma Binukwe Mije Joko, we're about to cut the cake, but I was told to hold on. Because Daddy Mitiri, you wanted to warn me. What you warn me, kwe, ade yinka o. No, one is she motun, ni one, niki insura me. Okay, one insura me, eje insura me, mba. So I'd like to invite the celebrants to please move towards the cake. And I think this is the first birthday that the governor will be supervising. You are very special. This is the first birthday that the governor will be supervising since he became governor. I'd like to invite my big brother, His Excellency, governor of that beautiful state that is the origin of the Yoruba race, His Excellency, Senator Ademola Jackson Nurudeen Adeleke Imole De, to please supervise the cutting of the cake. Praise the Lord. Praise the Lord. Today is the day that the Lord has made, and we shall rejoice and be glad in it. We are having three celebrations today. My dear sister's birthday is today. Of course, the housewarming, and then the 25 years wedding anniversary. Can somebody shout hallelujah? The Lord is good all the time. So we're going to call the cake today. That is my assignment. And by the time I spell Jesus, then you cut it. Okay, let's start. There you go. Everybody say J. A. E. S. U. U. S. Thank you very much. Thank you. I'd like to invite our fathers, the Oni of Ife, the Timi of Ede, the Alara of Ilara, the Elemure, to please join us. All our royal fathers should please join us. The Abekwa of Jagaland, all our fathers should please join us whilst we cut the cake. Please, if you know this song, join me. Happy birthday to you. Happy birthday to you. I can't hear you. Happy birthday to you.
good Lord bless you. Mi o mo Yoruba. May the good Lord bless you. Mi o ma ti gbo. May the good Lord bless you. May the good Lord bless you. We wish you many happy returns of this day, long life and prosperity. Hip, hip, hip. Hooray! Hip, yeah. Hip, hip! Hooray! Hip, hip, hip! Hooray! It might be no, there are some people from Abeokuta here. I want to keep a gure, gure, konshe gure, ure ni. Ure, please, ure. Hip, hip, hip! Hooray! Ah, kabisi. King, you know, she gure, gure ko. Babuloni. Your Excellency, please step forward. Step forward. You know, address sumo waju. You know what? Let's remove the cake. No, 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 no. They should come down. No. Oh yeah. Well, yeah, let's step back. Let's step back for the graph. Hurry up, hurry up. I have two bands to play. Hurry up, hurry up, hurry up. Yeah, let's move back, let's move back. Photographers, are you okay? Photographers, are you okay? Hey, we're okay, Rara. You are not okay yet. Hey, we're okay, Luruko Jesu. Hip, hip, hip! Quickly, let's charge our glasses. Let's charge our glasses as we propose a toast to long. Please say after me: long life, prosperity. Can I have glasses of wine? Event planner, quickly. Can I have a glass for everybody standing? Let's do this quickly. Okay. Say after me: to long life, prosperity, many more years. And may your shadow never go dim. Hip, hip, hip. Hip, hip, hip. If you know the song. For they are jolly good. For they are jolly good. For they are jolly good fellows. And so say all of us, hooray! For they are jolly good fellow. For they are jolly good fellow. For they are jolly good fellow. And say, ha! Didn't he not look at the one want to wish it? Yeah. Olorun so da awon oke ibani eyini o fi ope mi fun sesedesi Olorun so da awon oke ibani eyini o fi ope mi fun. Oh,
ise olorun to so olorun ba da da adeleke o iye wa pe onore mi onore mi o onore mi onore mi o ini ma fi so fun wa o olore mi ini ma fi so fun wa o Gómìnà Rọ̀ṣù Stéètì nílé Tókó. Your Excellency. Adémọ́lá ni mò ń rí lọ́wọ́ lọ́wọ́. Adélékè bàbá ni bàbá. Ó ní chéèjì ẹsẹ̀ rẹ̀. Chéèjì ẹsẹ̀ rẹ̀. Ẹ̀dẹ̀ ló, ẹ̀dẹ̀ ló dé. Chéèjì ẹsẹ̀ rẹ̀. Chéèjì ẹsẹ̀ rẹ̀. Chéèjì ẹsẹ̀ rẹ̀. Ẹ̀dẹ̀ ló, ẹ̀dẹ̀ ló dé. Chéèjì ẹsẹ̀ rẹ̀. Ẹ̀wọ̀n láti ní chéèjì ẹsẹ̀ rẹ̀. Change your sere, edelu, edelu de. Change your sere. Amore ipenda ima. Amore ipenda ima. Amore ipenda ima. Amore ipenda ima. Ademola ndaba odi gomina. Amore ipenda ima. Amore ipenda ima. Amore ipenda ima. Ademola ndaba odi gomina. Amore ipenda ima. Beno ni le moe. Omo o e pada so omo o e pada ba ba ku ba ba ku omo o e pada ba adeleke da ba odi gomina omo o e pada ba ademola tun da ba odi gomina omo o e pada ba adinse change yes change yes change yes change yes Church yesere, edelu, edelu de. Church yesere, church yesere, church yesere, edelu, edelu de. Church yesere, Your Excellency. Ojo se bere aye jije ni. Ẹni lodo mo ko fori sole. Ogo si shalaga, ovure ni konise. Mama pe dancing ni. Can never be changed at all. Your destiny can never be changed at all. Nothing can change your destiny. Nothing can change it. Nothing can tamper with your destiny. Good destiny you choose from God. Destiny, your destiny, destiny, your destiny. Can never be changed at all. Alleluia. Baba Walede. Oba Dokita. Oba Mrudini. Ande Shola. Abdullah Wabiti Kalara. Alowo ma fi se beraga Ojo gbogbo bi odun ti mi ra gbale olofa ana eni ti won ni ko le pa goja kun labi kole alaroro mi ra gbale olofa ina ire ni le rire mani lode pe pe ni baba gomina Dede lo se Bepe ni baba gomina Dede lo se Oluwa tona Ota e lohun ori Oluwa tona Ota e lohun ori Kokan e to ba fese ko alara lara oro Ego pe ko yi madu mo iki yaruwe Ise Oluwa e ma tu ogun se tu rara Ojo kojo ti mi Baba wa ni nigba kuba timi baba wa ni lati ibere ojo wa baba wa ni adinso lala wa ni baba ni baba o je o ti kilo fun gbogbo raye wipe ademola adeleke o
mi na roshu eni ti won ni ko le ma roja gbagbu lo ni na la roro change nse change yesere edelu edelude change yesere change yesere change yesere edelu edelude change yesere oni wa tonu ota e lo hun ori baba oni wa tonu ota e lo hun ori kunkan e bo ba fese ko alara lara oro ego pe po yin ma du mo igi aruwe ise oluwa e ma tu oku se tu rara ko ba je be ara nbe dilo feda aye ro ma nipa adara e ni mala ara nbe ti o feda your excellency mu wi lowo lowo ese budu pe mu tope da urawo baba oni tombe abudi ni to bi uko ko waye ikun lode e waye oya ko waye ikun lode e waye oya e wo tagbon ri e wa wo tokete loko loko iwaje ni mala o anpe dako o dako lori sirisi ero ko reja burata ikun wa kuru joko ijebe bi bade matuwa ikun wa kuru joko ijebe bi bade matuwa oya wa kuru joko o joko ajebe bije e o wa wa gborin toni je ta pe o kan bi o kete je ro famo je o tu yo fere se si ade mola onoko kunkun binu se lo pe ba ope to fogo folorun gogo ile kiki ora o eni be ki lodu adupe igi ti ro ade mola nbe gogo oluwa ni ade leke nbe o se oluwa ni ade mola nbe o Ogo Oluwade, Adeleke Ube, Ase Oluwade, Ese to dagba, ti o le tamo, Ina ore lopin, iye ki ise ti e, Ademola Nbe, Ase Oluwade. Mama! Bafuwa rara o! Mama! Bafuwa rara o! Emakpa Ademola Nbe, Mama Wane, Yaro be gudi ba Yaruba. Hey, hey! Ori wa wi. Yonwa ori wa lo. Gomina se orepe ko se. Orepe ko se. Aba. Oweri le wi. Ewi o. Oweri le ro. Aro. Oweri le wi. Oweri le ro. Ṣe o, ẹgbẹ́ kọ́ ṣe. O ń bá lára ṣe. Wọ́n fẹ́ ẹni ilé alára. O ń bá rajero ṣe. Wọ́n fẹ́ ẹni ilé ajero. Odé rọ̀rọ̀ gún àga. Adéwọlá ti ẹ lọ ṣe. Ní gbogbo rọ̀ ṣe ó ṣe. Adéwọlá ti ẹ lọ ṣe. Ohun tí o bá ṣe. Òun láyé o bá fẹ́. Ọ̀rọ̀ tí o bá ti sọ. Òun láyé o bá fẹ́. Àṣẹ tí o bá ti pa. Òun láyé o bá fẹ́. Ojúrò ní ẹ ó sì. Ojú kì í ta mọ gbogbo lójú àmọ́. Ayé o bá fẹ́. O sì bá fẹ́. Yọrẹ sẹ́lẹ̀tì. Má bèrè rọ̀rọ̀ kan wípé. Kí ni ráyọ rẹ̀? Tígbà tí Jésù pè ọ́. Kí ni ráyọ rẹ̀? Lọ́wọ́ sọ fún mi. Kí ni ráyọ rẹ̀? Tígbà tí Jésù pè ọ́. Oh, ayo ni temi. Ayo, ayo ni temi. Ayo, ayo ni temi. Oh, ayo ni temi. Otande ye. Wa ole ba ye. Osare titi, dodo Jesu. Oni Jesu, olore ofe. Oboju weyi, awon ota subu. Wọ́n ṣubú lulẹ̀ wọ́n so fọ́fọ́. Ó bẹ̀rẹ̀ wo kí ló ń gbé wọn ṣubú. Wọ́n ní. Ọ̀rọ̀ Olúwa ló ń sọ wípé. Nípa èso wọn la ó fi wọ̀ wọ́n.
ibariwa wọn la o da won lejo ti mi agbali ran lova ina mo se baroba doni lo agogo nla lo fi ko balu le ufe agogo nla lo fi ko balu le ufe owo rare ye o ma ja ye uro yi gojo le Nirisha, oh Baba Jude, oh Gumusi, oh Guma Pite Guma Pite Guma Pite Guma Pite Guma Pite Baba Lile Baba Lile, Dekaye Dekaye Mandenge Po, Oli Watana, Ota Elo, Oli Imba O, Oli Watana. Ọ̀dá ẹlòhun orí kòkàn ẹ̀ ó bá fẹsẹ̀ kọ́ alárọ̀lọ́rọ̀ oró ẹ̀gbọ́n pẹ́kọ́ yìí má dùn mọ́ igi ẹrúwé iṣẹ́ olúwa ẹ bá tu o kò ṣe tú rárá ẹ̀gbọ́n gbẹ́gbẹ́ yìí má dùn mọ́ igi ẹrúwé iṣẹ́ olúwa ẹ bá tu o kò ṣe tú rárá. Ẹ̀rọ márùn-ún sanwó. Ọjọ́ gbogbo bí ọdún Káyọ̀dé mi ti ká lára. Of Lele of Lagos. Ibi rírìn rẹ̀ ní lóde. Àjànà kúndùn mi bó kìjikìji. Bàbá ibi wọ́n rí o. Kọ́ kí gbé rẹ lọ. Ibi wọ́n rí o. Kọ́ kí gbé rẹ lọ. Ibi wọ́n bá ti mọ̀. Kọ́ kí gbé rẹ lọ. Ibi wọ́n rí o. Kọ́ kí gbé rẹ lọ. Orí kì í fọ́ o, ẹ̀dọ̀ kì í dùgbìn, òtútù kì í bẹ́jà lálẹ́ odò. Àìkóni ni màdẹ̀, ó kúrọ̀ jù. Bígi bá rọrùn, ó ní láti bá gbógbé. Iwájú iwájú, òun lọ́pá ìgbì tí ré sí. Àyúlọ àyúmọ̀, lọ́wọ́ yẹ́nu. Lókè nà àtẹ̀gbé lẹ́sẹ̀ tẹ lọ. Orí kò tẹ́rì bá ti tẹ̀. Àtẹ̀gbé ni láyé. Láyé bí. Èpo rógó, òun ló bá sí orógó. Bẹ́ẹ̀ ni èpo mi, ní bá sí omi. Èpo àtàrí, ní bá sí àtàrí. Lórí ìtàní torí. Àwọn ọ̀nà tèyí. Tí wọ́n dìde ogun. Wọ́n dìde ogun. Wọ́n ránṣẹ́ padà ń ṣe. Wọ́n ránṣẹ́ padà ń ṣe. Ọbẹ̀ oníṣègùn lọ́wẹ̀. Ọbẹ̀ oníṣègùn lọ́wẹ̀. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n fẹ́ wọlé ọ̀la. Wọ́n ní kàkà tó kú fẹ́jẹ̀rẹ̀. A fi ṣàwà dànù. Ọ̀run mi láwọn ẹ̀yà nípa tó ránṣẹ́ pọ̀ òdòdúwà. Òdòdúwà bá múra. Ó fàṣẹ sẹ́nu. Ó fàṣẹ sẹ́nu o. Ó pẹ̀ àjọlé wọn lórí. Abẹ́rẹ́ ògùdọ̀ kọ́ wáṣọ. Kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ ògùdọ̀ kọ́ òwòdó. Kábíyèsí. Èyí aláyé ẹ bá ṣe kọ́ òun àwa. Ibi ìwọ̀rí yóò kọ́ kí gbé rẹ lọ. Alára ń pè wá lọ́wọ́. Àájẹ́. Tupake Káyọ̀dé mi. Àájẹ́. Alára ń pè wá lọ́wọ́. Àájẹ́. Ìgbà ń bẹ́jọ́ lónìí dùgbẹ́lu. Supake. Bàbá wa. Káyọ̀dé o Supake. Supake. Káyọ̀dé o Supake. Ọmọ ra tẹ́bí Supake. Fọlá lọ ní Supake. Káyọ̀dé o Supake. Erin jogún rọlá Káyọ̀dé o Supake. Bàbá wa ni. Káyọ̀dé o Supake. Alára. Alára. Bàbá wa. Alára. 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 Mo gbàdúrà sókè sí bàbá òkú ọ̀gbà gbogbo. I want to welcome international superstar. Mo gbàdúrà sókè sí bàbá òkú. Ayadi Ina. Èmi dẹ̀ ni ó nà. Omi ìtàfẹ́ wù náà pa kò jẹ́ bẹ́ẹ̀. Mercy Ayigbe. Bàbá jayé rẹ̀ tòrò kalẹ̀. Ayadi Ina. Bàbá jẹ́ ògbóníṣẹ́kù. Èmi dẹ̀ ni ó nà o. Bàbá jẹ́ òfagbàrúwẹ̀. Korowó fi lò gbà dọjọ́ alẹ́ o. Àṣẹ. Àwọn tí mi àgbàdé rọrọ́ fàánà. Jọ̀gá orílẹ̀ gbogbogbò àbúgbàpá bí ẹ̀pà ara gà. Àjànàkú mi gbó kìjikìji.
iná tí wọ́n dá. Kì í ṣe fún ẹ rárá. Lọ́sì. Bàbá yẹ mọ́gọ́, wọ́n fi iná sọ́gọ́ yín ká. Báyìí bèrè. Akèrè wọ̀dù wọn náà fẹ́ fi iná lè jáde. Ohun tí o lè bọ́ sí, òun náà ra wọlé. Wọlé ẹtí tí Olúwa ò fún wọn ṣe. Ayọ̀wọ́ ògbó orílẹ̀ lẹ́jọ́. Ìwọ ló lọ̀rọ̀ máa sọ. Olúwa ló lọ̀rọ̀ sí ẹlẹ́dọ̀. Yóò wá bí o. Bá a sọ lọ. Ọmọ dàgbọ́ ní máa sọ. Ìrìnrìn ló dé. Àbẹ̀pá, jọ̀gá onílé. Àbẹ̀pá, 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 kábílẹ̀ sí o. Àbẹ̀pá, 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 jọ̀gá onílé. Àbẹ̀pá, ìrìn tèmi ti yẹ. Àbẹ̀pá, bí bá ń pè ẹ́. Àbẹ̀pá, inú mi rẹ̀. Ọ̀rọ̀ ẹ̀bùn tọ́pẹ́ ẹ̀ àìná. Àbẹ̀pá, ní Nàìjíríà. Sosi kábíyèsí. Àbẹ̀pá, a máa bí olúwe. Àbẹ̀pá, àbẹ̀pá, ó ti wá. Àbẹ̀pá, ó ṣe two. Àbẹ̀pá, ó ṣe three. Àbẹ̀pá, ó ṣe four. Àbẹ̀pá, ó ṣe five. Àbẹ̀pá, ó ṣe six. Àbẹ̀pá, ó ṣe seven. Àbẹ̀pá, ó ṣe eight. Àbẹ̀pá, ó ti ṣe nine. Àbẹ̀pá, ó tún wá ṣe ten. Àbẹ̀pá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àbẹ̀pá, ọ̀rọ̀ ọ̀run ajé ò ṣe. Àbẹ̀pá, bàbá mi. Àbẹ̀pá, ọ̀rẹ́ mi. Àbẹ̀pá, gbogbo àjẹ. Àbẹ̀pá, láti Amẹ́ríkà. Àbẹ̀pá, lọ fi déré kú. Àbẹ̀pá, láti rè kó ilé. Àbẹ̀pá, lọ sí abẹ́ rolúmọ. Àbẹ̀pá, láti abẹ́ rolúmọ. Àbẹ̀pá, lọ fi jọ̀dá ilé. Àbẹ̀pá, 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 kábíyèsí o. Àbẹ̀pá, ẹ̀wọ̀n rẹ̀ lórí sọ. Àbẹ̀pá, àwọn alákẹ́rẹ̀ gbà. Àbẹ̀pá, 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 jọ̀gá orílẹ̀ àbẹ̀pá. Àbẹ̀pá, àbẹ̀pá, tọ́jú ẹ̀. Àbẹ̀pá, kábílẹ̀ sí mi. Àbẹ̀pá, jọ̀gá orílẹ̀. Àbẹ̀pá, má gbádùn rẹ̀ sí yẹ. Àbẹ̀pá, àbẹ̀pá, orílẹ̀. Àbẹ̀pá, jọ̀gá orílẹ̀. Àbẹ̀pá. Ọba nkọba, excellency, kí excellency. When I grow up, èmi náà akọrin. Wọ́n dẹ̀ ní tí n bá ń kọrin, voice mi máa ń jọ voice King Sunny Ade o. Àbọ̀ ń parọ́ fún mi ni. Adé orí la fi mọ̀ bá. Ìlẹ̀kẹ̀ ọrùn la fi mọ̀ joyè. Ìwà rere. Ẹ̀yin náà rí pé ó jọra wọn àbí? Ó jọra wọn bàjẹ́. Synchro! Àwọn èèyàn ti fẹ́ bẹ̀rẹ̀ sí náwó nìyẹn, ẹ má wọrí. Ibi tí mo tún wá bàjẹ́ sí tí K1 bá wọlé báyìí tí mo bá bẹ̀rẹ̀ sí ń kọ K1. Àwọn èèyàn ń ná K1 lówó mọ́, èmi náà máa ń ná lówó. Ẹni bá ṣe wá jí wá sí ó yẹ káàkiri ọmọ ọgbọ̀n làwọn mi ò kírikírí gẹ̀gẹ̀gẹ̀. Ó jọ àbí? Ẹ náwó lé ni. Mo dira yín wá ni. Like I said earlier, ogun wà nínú mọ́tò àti amlodipin. Ladies and gentlemen, the king is doing a world tour, touring round. The first Nigerian artist to be nominated for a Grammy Award. The first Nigerian artist to be nominated for a Grammy Award. The first Nigerian artist to be signed onto an international record label. The first Nigerian artist to sell platinum. Muranti igba ta si se bere si nkorin gba yen. Bi ana lori. Daddy. Ladies and gentlemen, international superstar, Mayegun of the universe. Not Mayegun of Ibadan, not Mayegun of Abeokuta,
not Mayegun of Lagos, but the Mayegun of the universe himself. Ladies and gentlemen, please welcome King Wasiu Ayinde Masha. All our fathers have been told, the event planner said they have a special room they need you to go to now. Please. Thank you very much. Thank you. Anu mo rigba. Sherekwo jora won. Sherekwo jora won. Ah. Voice mi ni ke won lo mi ko fe so sita lati jo ini. Anu mo rigba. Madam, e no we ke won lo wa waju mi yi. Abi God bless you. God bless you. Ladies and gentlemen, with a round of applause, let's welcome the Oluboris back into our midst. Eya ka fo Oluwa Oba ni atewo. Mayegun sir, over to you. Pastor Dola, Pastor, Mrs. Yetude Olubori, Hayato Olubori, mi Ademola, Anike Ade. Anike ade. All I do want me, I think. Okay, come back to the song. Okay, I have done your fair. But I am no lua. Precious, okay, okay. Precious, yeah, Pastor Balaji. Anike, wanda make me. Happy wedding anniversary. Inu ala la pe la la fi angara e lo jo pupo ninu ala la won ba igbesi aye re anike
anike ade olubori mo kia o anike ade engineer mo fun yin ni seju marun pe ba just your opportunity you can do all I Anike ade olubori mo kia anike ade olubori sadua fun mi mo fe ma sani o olubori sadua fun mi mo fe ma sani o anike sadua fun mi mo fe ma sani olubori sadua fun mi mo fe ma sani o anike sadua fun mi mo fe ma sani o olubori sadua fun mi mo fe ma sani o olubori sadua fun mi mo fe ma sani o olubori sadua fun mi mo fe ma sani o happy wedding anniversary olubori sadua fun mi mo fe ma sani olubori sadua fun mi mo fe ma sani o anike sadua fun mi mo fe ma sani o olubori sadua fun mi mo fe ma sani o oluwa pastor yo tule oh no you want me that's all I ani kamile de ọmọ jíjẹ bí ọsọ fọjọ gbogbo dára bí iyebi okú oríire àníkẹ ẹmí yẹn ṣe púpọ nínú ọlọlá aláṣẹ rock of salvation apostolic church worldwide láti nàìjíríà délù lọ́ọ̀dọ̀ kọjá dé amẹ́ríkà ọ̀rẹ́ ọlọ́run là ní tẹ́ àṣẹ pẹ́lẹ́nu kọrin kéèsè ọ̀rẹ́ níbiṣẹ́ ní kí ẹ anìkẹ́ ojú ọlọ́run gangan ọba déyẹ oní kí ẹ ò pẹ́ ṣọ̀pọ̀dún láyé tọkọtaya olúborí nínú àlàáfíà nínú ọlá ńlá aláṣẹ avila mountain ní ìbàdàn olúborí mọ́dọ̀ kìkì jésù emmanuel lami ó kìkì jésù ó ṣe o mo
kiye na rike ani te wo ma pe o aya te mo la wo ma pe o ani te wo ma pe o olubori wo ma pe o olojuwa that's all I've been me I can't or hell oh like me can be I'm not sure I feel I'm out of what they're here and it can't be me baby yesterday baby yesterday, baby. I didn't get any money. Yesterday, baby. He lay a lion. Yesterday, baby. I didn't get what you're loving by yourself. Yesterday, baby. I didn't get it. Ani ke ade, ayo nu bori mi. Ani ke ade, ayo nu bori mi. Ani ke ade, ayo nu bori mi. Ani ke ade, bori mi. Bori mi. Baba de to kumpa. Manda to kiki Jesu beri mi Manda to kiki Jesu beri mi Olori ebe olori apa ma wole ma wole ma rora Olori chichi ya layo Emma, wole, ma wole, ma rora. Leo, Leo.
that's all that we have behind the game. I want to hear the Niki. I want to hear the Titi. Pastor, this is an intended. Very good to the baby. I have to do body. I don't want a boy. I do my dog. But to me, he's a con liar. Whatever I want, I don't party. Cut on Shedada. You go on in my home and all. I have the candy. Why do you be by me? Come on, hello. His Excellency, Governor Delegate of the King, yeah, that's not the matter. Gentlemen of the press, please leave the stage. Leave the stage. Let people who are partying be able to go on stage. Enjoy Sokale Lori stage. Aba money rule di mi ya adeshala. Chi mi agbale olofa ano. Eyan to ni risha. Oba de ye ye oba ko. Oko lori mo mi. Eku aduro ti oba ni ki ya. I do a tojiba, olomu ba oshe. Me no mu lori ya neva, olomu la lope. Asri ma she jube lo, ashomu wa ashomu, olomu wa ma wa she. Yeah.
kwa goti fun meri aye nu bori ni ba mi dupe abi we ni dani ba su mo kia kia yeye ala te aya kola de ya wa je o aya kola de Go back in the world. Long to you, be called Vale, le comaré.
lọ́ba lọ́wọ́ bá gbogbo ìṣúlé àjẹmọ́ lójú ẹ̀mí yìí ẹ̀mí tọ́nà wọ́n sàárè lọ́wọ́. Yobami, one king, Marky Pastor, Kinky Pastor, Molu Mori. And again, she won already, Olua, oh, what do you pay? After the model. Oh, what do you pay? Oh, what do you pay? Oh, what do you pay?
ami ke se wo na re oluwa olorun lo yan awon eyan mi si olorun lo yan ha mi ke ayo ba mi ni king ka mi ke pastor ayo ba mi ayo ta mo da mi yusuf oni ki mo mi ani ke pastor mo ki e wa si la bu ko de ayo ba mi o ma mi ki e ribi Baba ti fi fun mi won pala won araba bi on ba rin ka bi o si owo lohun sa ma lo ma wa hallelujah ah ba ko ku so wo Sowo chimo chimo peki peki on irisha tabi wo ko ye tun de o lori mi nko alara ti ilu ilara le pe division mi isorun gogo Kabi esi on ni irisha Oba folari ogun sowo Alleluia aja pele nu korin kese o Oju yin to rodun E se pupo tun laye inu ala fi han inu ala la Compliment of the season Kabi esi O ni risha ni ki e ba mi Eyan wa Eyan to ba ni ko toju e Oba ogun sowo Alara ti ri lara Awa Laiwa Oni le orisha Oni oba de yeye Akonde ene Adeye mo kiye babi Amuda mo alaja oko de da mo la Amuda Yusuf oko de da mo la Yusuf Amuda Damola loni ki e oko de damola Amuda Yusuf oko de damola Yusuf Matadu Blanki oko de damola
Thank you, Your Excellency, for coming. Ademola Jackson. Ademola Nurudini, Olorun lo ni ori be. Governor Demola Adeleke, congratulations. Olorun oba o se eda da bi Olorun oba beta pada bi Olorun omo eda oni rojo Ademola Come on, Father, go on, Afia. For one, if we don't show, can't you go on Nigeria? Oh, there is a let me my friend. Let me know, my friend. I see ya. I'm on a day. Let me know, my friend. Titi be ma la ma deleke lele ni o ma fe ala ilu a lo so be o ni ka bo sile o ka bo sile o be ma la ka bo sile o ka bo sile o Your Excellency, oh, what's in love? One is a attitude, me a Danny. I know I see what was in the city. Alleluia. Alleluia. Oh, there is a. Akonde bo kiye kiye akonde o Yoruba ma o pada o ma o pada wa ma o pada wa la sha ko mi o lo se we mi lori tori pe o se Yoruba e
Ayo ba la de la de E to mo ju ba o Ka bi e si o ni ri sha o Ka bi e si Oba toto bi aro, oba rere bi osu Aro be ojuduwa ojaja tide Oba ne yeye o Ura re ni onide Aki fiche pose Ramo eni ojaja Ura re ni onide Si oba toto bi aro oba rere bi osun arole oduluwa ojaja tide oba de yeye o aro ba fi lo ba npa akonde ba ma tun de kade si o ku si oko meri ami ojaja Anotana komi ni mukodi Oko de ronke mi omoba Ronke ma de mi luyi Yomo ni fe abure Oko ashle mi ojaja Alailua mi oko te mi tokpe Oko te lisa me parte mi Oko pola jade o kare o jaja Aro le o dudu wa Aro pa fi la bampa Konde bampa tunde Ori oba mo ise kandu kandu Oba to ni leyin ka se pari Ojaja odu si mi Ogu si ya Parole oduduwa ojaja tide Oba yeyeye o Aleluya Oba engineer sheku moki Ele mure moki eki eba mi Emure olomi meji Oba lowole engineer she efun alowole Oba ope Opo mi emure Omi mejeji le emure Ote komo le po mi emure Aware ole oduduwa oba Oba ogun sanwo chekere agogo Oun la anjo le oba Chekere agogo Oun la anjo le oba Oba du fatay ako ene mi akamon
Banki bo badele eyan niye nimo ni e ma ba mi ki oku odun tutun emi a se ku po tomo tomo Alara morire Amuni alara amuni odoye olepe Alara amuni odoye olepe Iki oluwa mi ipin ko le julai lai Oba gba lawo omo to sowo Oyi Ọmọ tó kún sanwó Nígbà nígbà ìgbà nígbà Ìgbà láṣọ ìgbà lẹ́wù Olúwayé fújì ọ̀gá wa o Akama korede Akobara gatu Ekun gongo Gadiye simi fata ya korede Akobaraka Akobaraka Oko baraka Yo balo ikoko ki kejo lese ayide iwo baba se ha se pe papa ni mo se wa si wa ide
arabati lo pamamba obani moje wasiu ahide ekwat woti onu bari mi meri mi oni mbandupa abe pa joga orire abe pa joga orire Going sweet, baby, I'm a pata. Nikki, baby. My loss of call, Lord. You are learning, boy. I buy you me to me. Alleluia, Nikki. Nikki. I'm a dear brother, yes, I'm a dear brother, yes, you. No se fi wa ile o fi ko gogo le mora Okay, pardon. Il y a tu la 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 Aya tayo fe Bo kiye anike Aya ba mi o ita nin kiye Fasa ba lo kusha ke nin kiye Wasla kode nin kiye Boyo se ade so ya nin kiye Himba success nin kiye Pase Ya ka bon bita nin ki e popo won. Won lo ku ori re. Aya ta yo fe. Aya yo fe. Aya yo fe.
aya yan fe aya yan fe anike iwo gogo baje iwo gogo baje iwo gogo baje iwo gogo baje aya yan fe aya yan fe Esther baby, you better let me sweet you. Esther me, yeah. Esther me. Oh show Esther me, Esther me. Anika, Esther me, yeah. Yeah. Esther me. Estai bekele oni ki ki e oni ki e estami anikela de somoluwa bio anikela de somoluwa bio anikela de somoluwa bio anikela de somoluwa bio chatiri
yo ri ru ele du ma re laye ni be no ni anike e wa wo se olohun mi o ani be no ni e wa wo se olohun mi o ri be no ni anike gaga bi ade wu olohun oba be no ni ko ni ti asira fu ya jo ani be no ni o le ti mu le ri ese ani ke be no ni o le ti mu le ri ese be no ni ani ke be no ni lokuku ri be no ni be no lokuku ani be no ni ani ke ise olohun ise olohun yàtọ̀ sí tọmọ adamu ẹ wò ṣe ọlọ́run iṣẹ́ ọlọ́run ni tanikẹ́ iṣẹ́ ọlọ́run lanikẹ́ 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 àbí kẹ́nyà máa bú ẹ̀ ebú òso kẹ́kọ̀ọ́ máa bú ẹ̀ ebú òso iṣẹ́ ọlọ́run ni tanikẹ́ iṣẹ́ ọlọ́run lanikẹ́ Ademola ọkọ Adike
choloko bango, choloko bango, choloko bango, show. Olapa ijo, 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 choloko bango, choloko bango, show. Oh, my God.